because your life is very strict to get anything from. Ọmọ ọkùnrin tó wà níbẹ̀ yẹn. Some boy won that here. Ìwọ tó o pupa tó ń wò mí yẹn. I knew that you are like the complex. Mo fẹ́ ń fẹ́ yín bí bọ́tà yẹn. Aṣọ ìfọ́dí yóò ti ṣàkóso. Olúwa rẹ́dì láti fẹ́ yín sí ọ. God is ready to expose the truth. Olúwa bá dúró à ń fẹ́ yín sí ọ. God is exposing the truth. Ìwọ máa díjú rẹ. Try to close your eyes. Ìran tó o bá rí. Anything you see. Ni yóò ṣẹlẹ̀ sí ọjọ́ ọjọ́ iwájú. Òun ti gba miracle rẹ̀ ní. You have received your miracle. Ta ló tún ṣe tó o. Who is ready? Láti bá Jésù jìyà. For fear of me with Jesus. Jésù jìyà. Jesus is strong. Ìwọ ń jẹ́ wa. Ìwọ ń jẹ́ wa. Jésù jìyà. Jesus is strong. Ìwọ ń jẹ́ wa. Ìwọ ń jẹ́ wa. Ẹ wo eléyìí. Mo fẹ́ bá Jésù jìyà. Ẹ̀mí Ọlọ́run ti àárẹ̀ ṣe. God is the God that arrests him. Ṣùgbọ́n kàkà tí ó máa yọ̀. Instead of him to be rejoicing. Ó ń ṣe ojó. Ìwọ ìjọ Ojo ni yóò mú ẹlòmíì lọ sí iná rú. His father is that nation people will go to hell fire. Ojo ni yóò mú kí ẹlòmíì lọ sí iná rú. He is that son of Koeda. Ẹwọ olóyún. He is not look at that person. O fi pátá talking. He is very inside a fine. O fi ṣe tán láti bá Jésù jù. He is ready to fear something with him. Ẹmu wá sí àyìn. Bring him here. Ẹmu wá sí àyìn. Bring him here. Nítorí pé o ṣe tán láti tọ̀ ọ̀nà náà. Because he is ready to work in the way. Ọ̀nà tó oró tó lọ sí mi. The narrow way that leads to the kingdom of God. Ọ̀nà tó oró tó lọ sí mi. The narrow way that leads to the kingdom of God. Ní báyìí. Now. O tó láti kọrin. If we are ready now the time to praise God. Àsìkò láti kọrin. It's time to praise God. Láti yan Ọlọ́run. To praise God. Tí ó fi ọmọ rẹ̀ sílẹ̀. That is deliver his only son. Láti jìyà. To suffer. Ẹ wo ọmọkùnrin tó lọ yẹn. Look at that guy that is so. Ìyàló jẹ́ kó pa lórí. It's because of knowledge that make him develop God headed. Ìyàló jẹ́ kó pa lórí. He developed God headed as a result of suffering. Kì í ṣe pé Ọlọ́run mọ̀ mọ̀ pa lórí. He felt God deliberately make him develop God headed. Ó tún máa fẹ́ sọ bàmà. You know how to play Abiria Court in Obama style. Apari tó ń ṣe Obama. A bad man that wants to have Obama style. Ìyàló fẹ́ jẹkú. He wants to suffer to infinity. Apari tó ń ṣe gala. The bad man that is doing gala. Ó fẹ́ ra àrùn lọ́jà. He wants to become a sorry, I'm tired of God. Àpẹẹrẹ ẹ̀mí mímọ́ ni kí ẹ̀yẹ̀ wà sọ́tọ̀ fún ọ. It's time of Holy Spirit for that way to be tired of God. Ní ìgbà ìkẹyìn. It's the end of the day. Ta ló ṣe tán láti fi ayé rẹ̀ fún ọ. Who is ready to give his life to Jesus Christ? Ta ló ṣe tán láti fi ayé rẹ̀ fún ọ. Ta ló ṣe tán láti fi ayé rẹ̀ fún ọ. No, know the magnitude of the suffering of Jesus Christ as they are looking at you. I don't think they know the magnitude of the suffering of Jesus Christ. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ nínú yín. Many people among you. Òye ẹ̀yẹ yín. You don't know the magnitude. Ọjọ́ mi lójú o. It's imagine to me. Torí pé Pọ́ọ̀lù gan sọ. Even the Paul said. Nínú ìwé Galatia. He is even for Galatia. Ó sọ ọmọ kò tiẹ̀. He said I go. Ó ní ẹ̀yìn aláìronú ọmọ awo. Ẹ̀yin aláìronú ara Galatia. You did truly sinner guys of Abu. Èé ti ṣe. What? Tí ẹ̀yin kò fi mọ ohun Olúwa. That you did not recognize the voice of God. Yàtọ̀ sí ohun àwọn ọmọ ayé. From the word of the worldly people. Èé ti ṣe tí ẹ ò fi mọ ohun Jésù. What happened that you did not recognize the God of Jesus Christ? Yàtọ̀ fún ohun àwọn pọ́tà. From the voice of the pastor. Olúwa ran mi sí yín lónìí. God send me to you today. Ẹ bá Ọlọ́run làjà. Ẹ bá Ọlọ́run làjà. Kí ayé yín kí ó lè ní ìtumọ̀. Ọ̀yá ẹ̀tọ́ ni. Èmi ti ṣe tán o. I'm ready. Láti bá Jésù jìyà. To pray something with Jesus. Ìgbà tẹ́yìn ń jẹ wà. When you are eating your things. Èmi fẹ́ bá Jésù jẹ wà. I am ready to pray something with Jesus Christ. Jésù ń jìyà. Jesus is suffering, you are eating things. Holy Spirit, and even more. Àsìkò tó láti kọrin. It's time to pray God. A fẹ́ yan Olúwa nínú. Olúwa fẹ́ lò wá nínú orin. God wants to use us in praise worship.
Baba win lonu dola. If we tell them today the infinity. I'm a pray yin kan o ni gbo. We got some people have had they have had of soul like father. Simply because Omege because they are son of perish. Oni falaise. They will refuse to listen. Oluwa fe ba yin soro. God want to. Akole orin wa ni pe the topic of our meeting. Jesu jiya. Iwo nje wa. E fara balẹ. Ke ma ba wa ka lo. So you come and go along with us. Sugbon but kin do so o Jesu. Before I talk of Jesus. Eri papa so oro tale. I go go to tale. Tale omo omo le. Tale omo omo le. Eyin pe lo ma yi. Na ko ni bi abi. Pastor. Ko di ojo oni ta fe ba Jesu jiya. Before today that we want to fear something with Jesus Christ. Kò fún wa lómi. He did not give us enough water. Òní tó wá yẹ ká mọ̀ bá Jésù jìyà. Today that we want to fear something with Jesus. Ó wá fún wa lómi. He did not give us water. Water ní justice. Water ní justice. Ara ni aja wa o eta si gba o atale ori aro mi e ba mi kala Jesu unje iya iwo unje wa Jesu unje iya iwo unje wa tam tam pa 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 Jesu unja iya iwo unja wa Jesu unja iya iwo unja wa Maja aja aja nya o ti Jesu nya jera o se pe Olorun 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 ko da un oni baba o ese bi o fi komi sile sawa ani imi won na Jesu lara won fun ni bulala won ja alago won pa lenu igba to ku Jesu oke oke lohun rara o wi pe baba ese bi iwo fi komi sile Olorun ko da lohun o ma Jesu unja iya iwo unja wa Jesu unja iya iwo unja wa pam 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 pam